tẹ́lẹ́jọ́ bá ti mẹjọ́ ẹ̀ lẹ́bi kì í tún pẹ́ lórí ìkúnlẹ̀ mọ́. Òwe Yorùbá ló sọ bẹ́ẹ̀. Ìjó wá nítumọ̀ kan sí ọ bí? Kò nítumọ̀ sí àbí? Kò burú, ṣùgbọ́n gbọ́ ọ, tọ́rọ̀ bá ti débi ẹ̀bi níṣe là á gbà á mọ́ra tí a sì ṣàtúnṣe. Tó o bá sì ti ṣàtúnṣe tán kó o tẹ ọwọ́ wájú ló kù. Ṣèbó rántí pé ṣẹ̀mí ń bẹ̀ ọ́ báyìí òun lòògùn ọ̀rẹ́. Ó ti yé ọ báhun, gbé e yẹ̀wò tó o bá ráyè. Adéwálé ló kọ mi o, Àyànbọ̀dé sì ló kọ bàbá tó bí n lọ́mọ. Ire o.